Ìgbà mìíràn wà tí inú mi kò ní dùn nítorí mo rò wípé Ọlọ́run ọba Allah kò gbọ́ tèmi. Nítorí pé mo jẹ́ ẹlẹ́ṣẹ̀, ọkàn mi máa ń bàjẹ́ tí mo bá ń la ìdààmú kọjá tàbí tí èṣù bá ń fi ọkàn àti ọpọlọ mi ṣeré. Ẹ gbà mí, gbọ́ mi. Ìdààmú àkọ́kọ́ ni wípé a rò wípé Ọlọ́run kò gbọ́ tiwa, èṣù tí ń borí nìyẹn. Láti jẹ́ kí ènìyàn mọ̀ wípé èṣù ni ó máa ń jẹ́ kí a rò wípé Ọlọ́run ti ń sọ wá nù nítorí ẹ̀ṣẹ̀. Àwọn ènìyàn máa ń sọ ènìyàn nù nítorí àṣìṣe. Ọlọ́run ọba Allah kì í ṣe bẹ́ẹ̀. Níwọ̀n bá ìgbà tí o bá ń mí, tí ọkàn rẹ sì ń ṣiṣẹ́, Ọlọ́run ọba Allah ti fún ẹ ní àǹfààní. Kò bá sí àǹfààní, kò sí ìdí láti wà láyé mọ́. Gbogbo àwọn èèyàn tó wà láyé lónìí ni wọ́n nígbà lérò pé Ọlọ́run kò gbàgbé wọn. Nítorí èyí, ká má ba ọkàn jẹ́ tàbí ká rò wípé nítorí ẹ̀ṣẹ̀ Ọlọ́run kò gbọ́ tiwa mọ́. Ujibu da'wata da'i idha da'an. Mo gbọ́ ìpè ẹni tí ó pè mí. Nítorí èyí, tí o bá ń pe Ọlọ́run ọba Allah, kì í ṣe dandan ni o gbọdọ̀ jẹ́ àlùfáà. Níwọ̀n bá ìgbà tí o bá ń ké pè Ọlọ́run yóò máa dá ọ lóhùn.